sí bí igba bóyá ìgbà tí mo rú ẹni tó kúkú jẹ́. Ojú bá ṣe bí àdìtú bóyá ìgbà tí mèrò tó ń bẹ lódò òkun rẹ̀. Ṣé lásán la kúkú wojú ara wa? Ẹ̀dá ò lè mèrò tó ń bẹ lódò òkun. Òótọ́ lajọ́ rẹ́rìn àrín lami lójú. Ṣé mo wá mọ ohun ò gbé kọ̀rọ̀ ṣe? Bébí kálukú ló mọ ohun tó ń ṣe lábẹ́ aṣọ. Ọ̀gbun nìwà ẹ̀dá ojú wọ ò tó sàlẹ̀sàlẹ̀. Èèyàn tí mo mú bí ọ̀rẹ́ bọ́yọ́ tí ń robi sí mi lẹ́yìn tí ń lé sọ. Lẹ́ni àjọ ń tọwọ́ bọwọ́ nínú táǹgànrán. Imú níkà mo gbà yí gbọ́ ó yẹ kó lè kẹ́yà àwọn òṣìkà yìí. Ṣé imú tó ń gbọ́ kúkúrú tí wọ́n ń ta nínú ilé onílé? Imú àwọn ló ń gbọ́ àkàrà tí wọ́n ń ṣe láàrin jà. Ṣé ẹ rántí Délégi wá àbíkú wo lẹ rò kó pa Délégi wá nú?